agbádá ẹ̀yìn ló tẹ̀lé fún ọba tó dá ọ sí tó kọ́ ọmọ o. olówó orí ọmọ wù mí o, òkú ọdún òní o. Adebayo Oluwaseun Gabriel òkú ìyèdùn òní o. Oluwaseun o, àgùntàṣọ́ lòókùnrin ẹ̀yin fún jọ̀wọ́. olówó orí ọmọ wù mí o, ẹkùn ọkọ òkè Adebayo Oluwaseun Gabriel onínúure ó níwà ire. mẹ́bí ọba mi ló dán ọ pé lọ́kùnrin, ó túbọ̀ fi ìwà rere kún ẹ̀rín ẹnu rẹ̀ músẹ́ o. ó dára nílé ó tún dára lóde, ẹbí ọ̀rẹ́ ojúlùmọ̀ tónílé tàlejò mẹ́bí gbogbo wọn ló kó mọ́ra. Adebayo Oluwaseun ó yẹ jẹ́ ń tọkọ̀ létí o, kí n bọ́ délé bàbá rẹ̀. Ìlógbò Èkìtì ní ṣe lè bàbá rẹ̀. ọmọ ọwọ́ mẹ́kùn ni ó, ọmọ olókè méjì takọ-tabo lórí ara wọn. ọmọ Ìlógbò ọ̀kẹ̀rẹ̀ amẹ̀wé iṣu gbàkan ìṣẹ̀dálẹ̀ ọ̀kẹ̀rẹ̀ ẹjọ méṣì kóòtù lógbò ògidì gbóná mi kó mẹ́bí nílé bàbá rẹ̀ ni. Queen láàfin ó yá o, mo tún yà sílé ìyá tó bí ọlọ́mọ. Ìdó Èkìtì ní ṣe lè ìyá tó bí ọlọ́mọ. ọmọ Ìdó Ọ̀gàngán Mòdù ni mò ń kí o. Ìdó Ọ̀gàngán Mòdù amágbàdo eku rẹ̀ sì nìyí o. òkò onímọ̀ lọ ní ṣe olójúdó ṣòwò àgbàdo àṣelà. ọmọ alágbàdo rárá o, ọmọ alágbàdo olúlu àrìmọ̀gbé sínú àgbàdo. òkè ọjà lulẹ̀ oṣù kan mọ̀mọ́ mẹ́wùrà yúbẹ̀ torí kú oṣù mọ́ bá tàtàràtà níbẹ̀. mo bí nílé ìyá rẹ ni. ọkọ Mówùmí sáà ni mò ń kí o. ọkọ Mówùmí sáà ni mò ń kí nígbèje gbẹjọ. kó o gbọ́ bí olúgbogbo ti rí gbó, kó o gbọ́ bí olúgbogbo ti rí gbó. bàbá Olúwa bá mi ṣe, kó o páláyé kánrí kése. ìran ọ̀bẹ ní fẹ̀sù, ìran àtẹlẹsẹ̀ abèrè ọ̀nà. bàbá Olúwa dá mi láre ó mọ bẹ lọ́lọ́ ọlọ́run ọba mi ni. bàbá Susan bó ti wù kó o pẹ́ tó o, ò ní mọ̀yà ò ní mọ̀ṣì lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. ọwọ́ rẹ ò ní kànsálẹ̀ àpò lọ́lọ́ ọlọ́run ọba mi òkè lẹ́múrú sí o. ọlá rẹ ò ní wálẹ̀ torí lókè lọ́wọ́ afúnni ń gbé o. ò ní relẹ̀ láéláé torí wípé gbogbo ara ní ṣẹfúnṣẹfún fi ń ṣajé o. Queen láàfin wọn ò dédé wá bí o, n ò dédé wá jíṣẹ́ ara mi. mẹ́bí aya rẹ olólùfẹ́ rẹ àtàtà, aya rẹ ẹnìkejì rẹ ìdùnnú rẹ ọ̀wọ́n. Ọmọwùmí o ló pè mí wípé kí n wá mọ̀ kí ọ ní gbàgede wípé o ṣe okú àdúró ti òun. àwọn ọmọ rẹ wọ́n ní òjòjò níṣẹ́rú kọ́ mọ̀ nájà o. wọ́n ní dádì kókó lára ọ̀tá ń le. wọ́n ní ìgbọ̀dún láyé, wọ́n ní ọjọ́ kan ṣoṣo ni. bí wọ́n bá bẹ̀rẹ̀ apèdè àrà tí ń pèdè àrà. Queen láfin lèmi jẹ́ o. ẹ pè wá káwá bá yín gbáyẹyẹ yín lárugẹ lónírúurú ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. wà ó birthday surprise